Action. Olówó pọ̀lọ̀kún bàbá mi ní kí n béèrè lọ́wọ́ rẹ pé kí ló jẹ. Wọ́n lè dábàá bá yín jókòó sí irú àì láì má jẹ nǹkan kan àdá fún mi. Àbí kí n já kí ní ìbá ti. Jábọ̀ oko kókó tẹ kú. Ẹ dábọ̀ mi kí kú dànù. Irú àdára dáwọ́ ni. Ẹ wò wáyé jọ̀nà lọ́jọ́ bọ̀. Mo jọ ara yín ni. Àdìo! Ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, àpáta tí ò ṣe forí sọ, òkè tí ò ṣe kọlù, oúnjẹ ọlọ́ tí ò bójú rẹ̀, àdìo! Àdìo, tó o lè so bàbá rẹ̀ mọ́lẹ̀, kó o dá bàbá rẹ̀ jókòó mọ́lẹ̀ báyìí, kó o máa ń fún lóúnjẹ. Ṣé bọ́ ni wàá ṣọ́ àyìn kí mo ṣe gan? Àdìo, àwọn ọmọ mi ṣe lálejò oúnjẹ. Ọkọ̀ ọ̀sán tó jẹ fún wọn. Oúnjẹ rádaràda wò, oúnjẹ òfò wò, kí mo ṣe? Tẹ wá dá mi kí mo ṣe gangan? Tẹ wá dá mi jókòó sí àyè. Ká dá fún ọ, ká dá fún ọba, ká dá fún ọ rẹ. Bẹ́ẹ̀ pa mí, ẹ pa mí. Ẹ pa mí. Pa mí. Bí n bá pa ọkọ̀ ìpa ọ. Àdìo. Ẹgbẹ́ bíbí. Òtítọ́ sójú rẹ̀. Ọlọ́lá ni mí lù wá. Kí a ní? Ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ kúrò. Ṣé fẹlẹ́ngẹ kiri? Wá gbọ́ ọ. Ọ ní bí n bá pa ọkọ̀ ìpa ọ. Pa mí. Èwo lẹ̀tọ̀? Èwo làbòsí? Òtọ̀ mi ẹ bọ́ àì. Kárí. Ìpadà pa ọ náà ni. Èmi náà ní ń pa ọ́ àmọ́ ọ̀rọ̀ rẹ kì í ṣe nì ẹ kò gbé láìsí ẹni. Pick it up and action.